ọ̀gùn yọ ní ẹ ẹ ní padàdà yìí bẹ́ẹ̀. Àbókí ni 5,000 naira. Ọlọ́run hẹ́kúrọ́. Ẹ dákun àtàn nàmbà mẹ́ṣáláṣí wà. Àjọ tó olúwa ní Ṣọlá Central North. Alhaji wa Kimsi bàbá ọjà owó 5,000 naira owó dá sí tọ́lú. Wọ́n mú àwọn àfáà náà wà owó 5,000 naira. Ẹ̀mí yóò gùn ní kankan oníṣẹ̀mí yìí. Ọ̀rọ̀ ẹ̀la awọ agbọ́dọ̀ ẹ̀dá sí tọ́lú àgbà wa yìí. Wọ́n máa gbé ẹ̀dá àtàrà sí tọ́lú ya. Èdè àdáyé bì wọ́n ní sọ́dún lọ. Bébì yóò dá wá sí ìkọlù. Alájà wa káyọ̀ bá tún bẹ́ẹ̀sì àwọn náà ti gbé bí wọ́n ní kò ní ṣe tó ní. Àwọn alájì wa adé adé ìrèlè owó 5,000 naira. Àwọn ará ìwà àwọn alábàáfà náà wá. Àwọn alájà wa ìyá Bọ́lájí láti Tréfìẹ̀ ẹ dákun ẹ̀yìn tí a bá rẹ máa gbà bá àwọn àfáà náà. Ní kankan oníṣẹ̀mí yìí. Ọlá ìnẹ́bí tún jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Ìyá wa ìyá Ṣákírù owó dásí tọ́lọ̀ òní ní 5,000 naira. Ẹgbẹ́ gbọ́gẹ́ níyì. Àwọn ọmọ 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 ọm
ni jama Allah Amen.
Mama wa
Alaja Asukua Sansan won ni ka ma bi tawo mo na si baba to le je mu ori e je e wa so owo e je mo e sile o wa ni ko ya ko yo baba e ti so owo nje e wa ri sambo ni wa ya wa jo ni ma to je to fe ma lo won lo wo da a o ni se be ni ma ni so owo nje ni a wa ni de ni lo so owo nje ko mo na o ti se ri e ni mama wa alaja asukua sansan won ni atawo اللهم ربنا آتنا في الدنيا حسنة آمين اللهم اجعلنا من المسلمين آمين اللهم اجعلنا من المسلمين آمين اللهم اجعلنا من awa mama wa ya shakirullah aya shakirudin akira ewo nje kari ni pe ali atoye gbe mama wa atoye gbe ewo nje mi yego wa ka ro le ma wa wa ya hayi welcome to this great occasion we are happy to see you atela ye mi pe le pe la ye iya olohun ni je nkan to so yi ha ila ayi ni ya allah ha olohun won tawe re je ko tawe ra won bo wa lawo baba wa imam pele pele pelu basu to na olohun ni da ye le gbadu ha e ba mu e ka ke pe mo do ba ti si lori doko o mi fun wale to doko doko na mama wa mọ̀n tẹ nínú ìgbàgbọ́ ní ìtẹ́ mọ̀nsá rí o ìyá àwọn àpẹ ìgbẹ́ ìyá àwọn àfá ọ̀rọ̀ òní jẹ màá rẹ̀ ìyàwó òní jẹ báyìí ọ̀rọ̀ àwọn àwọn aláàkù mẹ́ta àwọn aláàjà wa kúdúrátù láwà àwọn náà ṣẹ̀ṣẹ̀ ọ̀là àpẹ ìyá àyádá bá yìí ni ọlọ́jẹ́ mi yé gbé ìyá àwọn kúdúrátù láwà àjàdí làwọn ẹ dásítọ lẹyìn fún àjẹkẹ olúwa ní ìṣẹlẹ alátẹrẹ yìí ọlá bí wọn ṣe máa ń ṣe lọdọ ọdún nìyẹn ọmọ ọkùnrin ọmọ ọkùnrin yóò ti mú owó dásítọ lẹyìn wá ọfẹ kiri ó kù táwọn ìmọ̀ọ́mù ní kálọ̀ bàbá ọlọ́run ní gbé pẹ́ lọ́wọ́ yìí ọmọ ọkùnrin ọmọ ọkùnrin.